سورة النصر. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. إذا جاء نصر الله والفتح. Nígbà tí àránṣẹ́ Allah àti ìṣí Mákà bá dé. ورأيت الناس يدخلون في دين الله أفواجا. Tí o sì rí àwọn èèyàn tí wọ́n wọnú ẹ̀sìn Allah níjọ-níjọ. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Nítorí náà, ṣàfọ̀mọ́ ìyìn Olúwa rẹ kí o sì wá àforíjì rẹ̀, dájúdájú ó jẹ́ olùgbà ìrònúpìwàdà.